ti ya bí aṣọ kàtírán. Bẹ́rù bá faṣọ ara rẹ̀ tó ní ẹrú àfàkókò lásùn ó sùn. Ẹ gbọ́ wọ́n ràn lọ́ra wẹ́sìn. Olúwawo ó dé ẹ̀yìn ò ṣe é fọwọ́ òsì wọ́ sọ́nu. Ẹ jẹ́ kó ọmọkùnrin yóò máa bá tiẹ̀ lọ. Ká jẹ́ kí gbọ̀ngbọ̀n ó fọwọ́ rọrí ìsunrun rẹ̀ wọ́ọ́rọ́wọ́. Rárá o mi ò gbà kábíyèsí mi ò gbà. Ẹ ti gbàgbé ni ṣé ẹ ti gbàgbé ni ìwọ gan tó ń sọ̀rọ̀ ó ti gbàgbé ni àjòjì la fi ṣètùtù lójúbọ àjẹun àjòjì ọ sì rè àìṣètùtù ẹ̀jẹ̀ wọ̀ táàlẹ̀ lójúbọ àjẹun ẹ̀jẹ̀ ni táàbí ṣètùtù ẹ̀ rí ẹ̀yin olóyè láàfin kábíyèsí tẹ́ ẹ̀ bá fẹ́ kí sẹ̀pọ̀nà ó jàlú tẹ́ ẹ̀ fẹ́ kí wárápá ṣàtọ́kùn fàágàn náà lu elégbèjì àdó yìí ẹ̀jẹ̀ ni táàbí ṣètùtù gbogbo ìwọ̀ rẹ̀ ó sùn ètùtù kọ́ bá pẹ́ lára abẹ́ ṣe tẹ́lẹ̀ ètùtù sọ̀lúdẹ̀rọ̀ ló sì sì kejì bẹ́ẹ̀ bá wá jẹ́ aṣèdíyàn tí ń ṣe èémí àwọn kọ̀ọ̀lì rẹ̀ dasẹ́ ìdèpẹ̀lú tí gbé níbi ìrìn kàlùkàlù wọ́n sì ọ̀kàndínlẹ́rẹ́wó mọ́lẹ̀ ìlú elégbèjì àdúrà wọ́n sì ń dìde wọ́n sì wá fẹ́ ogun jà tẹrú tọmọ. ẹ gbọ́ kábíyèsí ẹ tọ́jú ọmọkùnrin yìí sáàfin afẹ́fẹ́ ọ̀gbọ́dọ̀ fẹ́ ìràn òsì gbọ́dọ̀ rìn lóru ọ̀la á parí gbogbo ètùtù wo olójúwọ́ kò ìpàdé dòru ọ̀la lójúbọ àjẹun kẹgbẹ̀rún ayé ọmọ ṣòkòtò ogun kí wọ́n sábà tẹ́jà kí wọ́n tó wá débìlà fẹ́ẹ̀ rí kí wọ́n lọ dojú ìjà kàgbébó adìẹ ìkó ẹnu lásán báyìí la dígbọ̀n yẹ pìpìpì ó fi ṣèdájọ́ gbogbo wọn wo òru ọ̀la ló mọ̀ pé ìgbẹ́ ò léegun ẹ̀ ń bá tẹ̀gbẹ́ yóò ti ro. Olúwawo